أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل وسلم على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه وأزواجه وذرياته وعلى بيته وسلم دعكم دوتا كلمه وامولو جيم مسلمولو ا اذا كوجو بو يوم بن محمد صلى الله عليه وسلم الله مني دي فرابال لودو واكوكو احياكم الله لا ني وبا دقائق تي لا ني سجد لون با فانفاني رله kemi o fi soro ohun nibi tori gbogbo awa ta wa bila ta ro ko se ni tin so ara e oro olohun la so insha Allah wa fi anfusikum afala tubsirun o fe ke mo loni eni o ba leti gbogbo eni o ba loju gori eni o ba ni okan ko si fi ro nkan tori alquran be alquran ba so la ni kan o ni be nu yin o leti wa hum la yasmauna won yin fi gbo in benu yin oloju wa hum la yusirun won o fi ri alquran tun in benu yin won ni okan wa hum la yafqauna bi ahiyakumullah e fi ro kan won o ni stability lori okan won iwo to ba mo pe stability olohun tori okan to ba ni stability to wa stabilize ni oni gbina inshallah e ma wo television to ba ni stabilizer bi na ba poju abi bo ba kere koni baje mashallah e ma wo fridge to ba ni stabilizer ti na ba po abi ti o ba to koni baje gelebe ni okan okan to ba ni stabilizer pelu gbagbo olohun pelu ife olohun pelu imo olohun koni gbina emi ko si ni gbina ara gbogbo to ba fe ki olohun o fowo to e lokan ko stabilize okan ko tun okan re se tori ni olohun ba ti tun okan re se ni otun aye re se alam nasira laka sadraka wa wa ana gawiziraka allahi anqada dhahraka wa rafa'ana laka dhikra eni olohun ba ti tun okan re se ko ni tun aye re se iwo to ba mo pe loni oluwa o fowo to mi lokan yo tun aye mi se e ja se alawa ko ba rule meta allah Allahu Akbar Allahu Akbar Qul amina la in shakartum la azidannakum qul ni oba mo pe wa yo gbo tun re to ba ma wu pe o fe lekun nibi gbogbo daada tolohun se fun e ja wi alhamdulillah ile meta alhamdulillah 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 rabbil alamin as-salatu meta meta ala ri wo fa ne muhammad sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam leibe imam wa ti eko ajo loni labe bolohun ti fe ma shi takana imam shafi ko so be ma shi takana ailam asha oni de o te yin ba fe nko ni o se ma shi takana ailam asha wa ma shi tu illa mutasha ala fiku ni o seun tolorun ba fe ni eyan ma gbero olorun ni se gan awon oloyinbo ni man proposes god disposes he is a way god don dispose god smile ni mashallah teyin ba ro ko olorun ore ni tori o ma wo yin pe ma se lo tori bi n ba fe ko se imam eyin ke ko wajo olorun lo tara yin ko wajo eyin le so pe bayi le fe awon kankan wa ti ma saaju asiko tabi ti ba asiko je ti bojo je awon kan mi wa iti I ma sele ki ojo to pe te wa ni kini te fe se yen je ya ye ladun to ti sele yi awon kan mi se yi wa yi sele ni jo na wo gan to wa pe pelu to se laaro yi se atun goro continue won ode kankan awon kan mi wa wa yo wa sele leyin ode wa ni to ba mo kuku mo se allah ijo to ti se kini e ni problem ti ba imam oba ti o fa buru saaju
oba ti o da burupo mo ni to e dasiko yi ta fi pari na ko ni da burupo mo amen leyin toko to ni aburo wa ni wole ka amen ya allah bil alquran alazim amen fadilati sheikh alimam talhat ali adebi onibudo allah mo yi olohun ni pa yin ron amen olohun ni pa yin re amen won imam para le mi pupo inshallah bo so fun wa pe wallahi lagbara olohun ma wa inu mi wa dun pe olohun gba olohun oko ileri alhamdulillah eyan dada ni o wallahi asoko ni won bi meyan dada aniyan ni o inshallah imam talha ali wallahi aniyan yin da erongba yin si da erongba yin ata niyan yin olohun fi sesan loni o ti temi ika koko en boye awon baba wa te ti wa bi te ti ponle won ti wa so olohun bi imam bayi wa jaye o ba jaye ma ko ni olohun amen Amen. Afami Sarumi, Afami Buhari, Afami Muhammad Jami Oloko, Aruhullah, Okibobo Abubo, Osiki Roy Duwa, Olojue Tuwa Late Kaniye, Roy Duwa Dry, Wansi Jekibi Otori, Otongo, Wansi Lani Atota Oka Wafuye, Osi Hape Like Yami Olong, Gopo Bide Bade Ema Ba Nobody. Amina. Bimbam Benino Le Kore Totiti. Roy Duwa, Jimba MC wa ni sa duwa fun Jimba benu le kun ore to titi Olorun wo la duwa mi bi yo ba yin si amen yo si lana fun gbogbo wa na amen ola alquran alazim amen wa ki di olu of magoro ilu fami loye wa oba la soju olorun ai ki madi madi wa de mi wa alalahi e ma ko gbogbo yin lo ko o ko la bi pe ade muhammad sallallahu alaihi wasallam ko da olorun ko se da wa o ko la bi pe baba olu o magboro eyan afa mi te wole mo ki yin mo ki mo ki olorun lara yin eyan kun allah mo ki gugu mo ki gugu awon te jo wole mo wa ki afa wa abbas mo ki gugu mo wa ki ana baba mi kan labekuta ore mi la won alajo se mi la won olorun ni payin re ko ni payin amen ana baba wa ni Sheikh Zakaria ti Salabekuta akobi baba lomirin la won fe enire ni e tun fe nire gugu awon mo to ba tara yin jade enire olohun o se won amen gugu en ya wa la salatu te fa yele folo olohun o fa yeda dale fe yin na amen gugu en te create asiko folo olohun o create asiko fe yin amen ko si ere dada kan fe sa ti o bi ti asiko kosi kanju teda kan fe kanju ti o kanju koja asiko e asiko mi asiko ti e labe gbogbo bi kadara oba ti sise asiko ni oba sise olohun gan so fun anu hadisi kudisi bi kan oni wa ana daru wa ana saa wa ana dahar wa ana saa olohun ni emi ni gba emi la asiko inshallah Olorun le mi ni gba emi lasiko seri asiko tin boju ojo tin lo yi iseju kan to ti koja ni sinu asiko ko tun pada wa ma o Allah won pe kini kan ni asiko time saa asiko yi ko se bi sere o asiko se se lo fo gbogbo kan lo ni asiko ko si ba ti bi omo ojo ni si ti o soro tori ko ti tasiko ti o soro Allah te ba lo gbodo soro yo di win yo da di jannu tabi ko da wa nabi ti won soro ni ori ite sugbon lasiko to ma soro tasiko yo ba ti to ta ba ni o soro yo da ba mi Allah gbogbo nkan lo lasiko o lasiko to ma rin o lasiko to ma gbo ti ma ti en gbo lasiko to gbodo fesi Allah gbogbo nkan lo Olorun fi asiko e si Olorun wa so asiko ma de bi wipe eni tọlọwọ ọba fẹ da laamu abi to fẹ da laamu tasiko daamu re o ti pe ko si ebe te bi ọlọrun ti o daun Allahu akbar basiko kan ọba pe ko logun ohun ti asiko e ọba ti pe ko da adua oran tori o te ba sadua tori be asiko lo to
la tua fi se sa ba bien to wa lo gbomo kadara Allah gbogbo wa gboro lo ni gbagbo ninu sa ninu asiko tori bi olohun baba wa soro ba inu suratul tuhami ko ni inna sa'ati ka inna sa'ati atun ya gadu fiya litujiza kullu nafsin bima tasya ti olohun ba ni asiko e te lo wa ko ma so didi qurani kale won pe ka won ma gbo orin o da olorun tun to se lo to asiko re ipe ilaha illallah be yan ba loyun osu marun to be bi eje lo bi ko bi mo to asiko bi mo ipe allah gbogbo kala asiko wa wa la nsare ja asiko lo a ni fun mi loyun loni ko bi mo loni masha allah oyun yan transform lati bo lati bi ato fantina mi shade na bili lati bi ato yo di ngbo na tele ko jaalna usmi allahumma gbe ni allahumma mu wa ni e wo bi kan to ti pari re nu suratul mu'minu pe fa tabarakallahu ahsanu ya khalibi e tu ni ti ato ba bere mi mo de gatin yo a ato e pe ato le yan fi bere ahsani da ato si eyan la nisin ko wa ma soro ko wa doyun ko bimo o lasiko asiko yin ni ebe lohun fun gbogbo wa la fe sari ave overtake time ko si pe lagbaja kan pe laye asiko ku ni eto ko si pe ta medo kan ju lo asiko e lo pe Allah ato lasiko tabaku ni bi ato ato yan mo wa di eje kiki mo do ba da o ba si eran wa ko lakin al mudmul kata izama e ma wo processing e ma wo transformation e ma wo tagyir iyipo ninu kuku agbara olohun ato yo deje eje yo di ba si eran kolobo ninu wa ta sauna izama lahma olohun wa sese mo ki egungun bonu eran yen bo ma jana wo khalikun ya garo olohun wa sese tun mu yo wa sese yo pari ise re lare pataba ka yu wa sanu likhalibi yo le mo gbo bi ma o wa bi ma o to rasi ko bibi lo to allah akbar olohun inna sa'at inna sa'at tajiatun ya kaduhu ya litujiza kullu nafsin bima tasya asponi eto ema teri sinu ese ema tori gbe olohun o ti fi asise yin mu yin ke wa o gbe o da pa se gbe ni rara won ko ni ke tasiko allah bo ti de okile ojele omi to a ni fogo sale ni se kasi mo pa kan ganu e yo ni bi ta gbe din orun o lasiko osupa o la orun ogboro osupa ogboro yo la go meji osan ni se ko ayo bo orun se wa loke won a ko osupa lo yo abi lasiko to osupa ko a je ko orun lo yo loru la ilaha illallah kaluku lo lasiko e eni to nkan ra mo ko se jo orun nikan asiko nilo Allah da folohun lara asiko en ti nba nlo o ti ojo poloko o debi ti nlo ni wipe a nlo asiko mo alasiko lowo ogun wo lo se wala olohun tun yo bo asiko ti o tun je fun na ni melo mi se to si ere allah melo mi se to ku adi elomi o gbe dagbado meta lo gba won se fun eni kan wa gbe agbado ogun e wa ni kilo fisi alemi na ni lo to boya ko le te ya but timba ni asiko ati rise re to ipa oso le yin oka omo ko ka mo insha allah
ti mo ba lasiko re to gbogbo awon eleni ni ti mo ba yan je lodo olore re tasiko re ba to eni ti won ba won je fun yen gan ni opejo mo fe mo won te fi ba yan je to bayi afada ko ton to bi o allah asiko to ni o inna sata atiyatun ni akadu khuya asiko kan bo asiko kan bo asiko ko yo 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 gan seni kokan to je pe jesus buyo na musimi ma dasia asiko kan bo gbo nkan te da kan kan ba se gbo nkan to ba to se da kan kan a fun tori pe asiko yen nbo ti asiko re o ba ti to gbagbe po omo kiu to ba tun to ni ori irun fa won yan o ni ni jama allah asiko re ni eto eni asiko re ba si to e gbagbe pe nje gi nje rin e gbagbe pe ko de gbagbe pe nje awo yo e an be o je gi na o je bi sagu awon yo to wa mo pe ani be se nje gi un lo te wa lorun allah tori pe asiko e to allah akbar ah ohun lo ku die ko joba yen tan won yo asiko e ni o pe allah die lo ku ko ja mo lowo ke se ti eni o lasiko la gbe fun won lasiko kan bo ohun to se da ko kan ohun to je esen da ko kan a fun eni owo to si a fun ta ba ti fun oro won sasi ko de be mo no e be lohun asiko ko to orun lasiko e irawo lasiko ti e ti oyo ojo lasiko ti e ti oro a pe asiko ojo asiko erun asiko oru asiko oye allah asiko inira asiko idera gbogbo kan lo lasiko e ohun tasiko re ba ti wa pe ohun ni o take over o wu o ko wu o ti olorun ko ti olorun bi ke yo ko pe mi o fe sun bi o ti mi o gbadua ki ile osu mi o fe sun mo ni nkan sa ohun ta si fe se leni afi bi ki time o pada se rara ko sa dua to se ti o fi dasiko oru to ru oni wa allah to ru lo ni asiko oru so ohun tasiko re ba ti to okoja ogbon okoja mo fe abi mi o fe bi asiko ba de nisin nipa ohun to lohun fe se asiko pe ni o allah e pe lohun kasiko yin o pe nibi ibere yin awon tasiko won si pe e mo binu asiko yen o e ma gbe nigba yin awa la mo ko ni ohun ti o ko ni school Olorun gan sa o se jeru lagbaja o nko asiko ni mo ni ko fe fo e Allah un deni kan se ti o fi lo ewon eni kan se yo di mi lo nia the same procedure tori pe mo ni ma ti be fun wo lasiko ewon ma ti be fun wo ni asiko ore ije wo ti fasiko sofo asiko to ye kelomi o lo le oko o waste e tori ako abi tori igberaga elomi baje o teru mi gbe o di okuta si ni o fa lori o yo kunju e to fi wa wo te bi gbe ko se gbe nde yi asiko ni Allah asiko to ye kelomi o we omo jo ko ma dunun nisin oyun lo se lo repete ilaha illallah asiko to wa ni di kilo olohun o se ojo ti lo allah e pe olohun asiko ayo njo mi ba siko ba pe I ma ni eni ta fun lasiko lara pe o se wa ja siko yi inshallah o ma mi nbe loni tojo lorire asiko ti won loyun re iya ati baba n banu je pe o se to a je time yi la loyun yi omo ohun lasi pada je ko la won allah ojo mi wa awon kan mi wa to olohun mo se lawon asiko kan ko ni ba eni ta fe fun lasiko yen ninu mu be ah o se wa ja siko yi allah akbar asa an yuhibbu shay'an asa an yuhibbu shay'an fa huwa sharrun lakum asa an yuhibbu shay'an wa huwa khairun lakum ala lo se se ke feran kankan wa huwa sharrun lakum to si je pa buru lo wa nbe wa san te ke wu se ya ni ka mi de wa emi yin ma ko pe ko ti tasiko jare wa hu wa gairu ya ko ya ko o si lore fun yin
to njo mi ba si ko re ba pin o le ma te wo olorun pe ha o si wa je time yi time to loyun si ah time ti won ni ko mo yo wa se freedom si ah time ta lo bere le si ni corona wa de ni kini ka wa se bi corona se yawo to nisin awon kan mo dupe fun odun corona ni tori un ti won o se kasipo corona o to de won se lasipo corona Allah asko ti won ni corona gbe ni ba si de won ni ri se statistic gbe wi pe in the history of Nigeria ninu ta orilede yi odun ti mo to wo orilede yi ju ti omo Nigeria ara mo to ju ohun ni year 2020 la ilaha illallah odun coronavirus tenikan olobi kan tenikan kan olowo orowo se won odun yen lawon eyan ra mo to ju ni Nigeria subhanallah odun ekun fa won kan odun to luwa fi se to ni kasiko ku awon kan pe Allah o to wa lo lasiko de ra won kan e mo gbo Olorun ba fe soro al-qiyama sa ana ni omo video e asiko ni owo pari ni suratul mulk ka to de bi pari tan inda ilmul kinika mu fe ranti wa qul huwa ar-rahman wa man nabi wa li tawakkalna ma sala Olorun lo mo ima time iwo kan lu ni time ti o dun Olorun lo mo iwo kan se ni wa yanzilu ligaitha wa ya'lamu ma fi arhami wa ma tadri nafsu ma za atajibu gada wa ma tadri nafsu bi ayi aril itam inna alimun asiko gangan eni o ma olohun ni asiko o se lo mo asiko o la ko ye o be olohun kasiko to asiko gbianju lo mo asiko rire odo olohun lo wa e kan ma waste asiko e mo sasiko lofo bo ba se adua e mo fi time yin se ko le lo kan le kun asiko nla lodo olohun no mata azan wat won be re to won ma bi oni pe njo la jabo de en kon tun sadiki sadikina to ye polo dododi wa nabi kul innamal ilmu indallahi so pe innamal ilmu indallahi ima asiko njo torun o de taye oni taye mo ati ima un ti o ye wo na olohun jo oni o to wa da bai olohun lati jo yi njo o la to bi mo bai njo o la to jere omo bai njo o la to ko le yi tan jo olohun ni gbogbo te n bere pe asiko wo emi ni mo wa in charge asiko ebe ni ebe mi ki n jasiko ti yin o pe Allah wa innama ana nadhirun mubin wa innama ana nadhirun mubin mi ni fun yin ni o anabi ni asiko olohun lo ma sun pe mi olukilo to foju han le mi asiko ohun ti n lo ti o du ni o ṣùgbọ́n bọ́lọ́hun bá lọ yá àwọn tọ́lọ́hun mi ti lọ yá fún ẹ mọ̀ bá wọn dù ú dídù yín ò lè yí àsìkò ohun tọ́lọ́hun ṣe fún wọn gbò. ẹ gbọ́ ẹni tọ́jú ọkùnrin ọba ti tásìkò rè pé wà láyé kankan yẹ tẹ́rẹ́ tásìkò rè bá gbé kẹ́ni ọmọ jáde jọ yẹn torí ohun tí ó ṣe yọ̀rọ̀ pàdé àsìkò ẹ̀. Ìjásíkò ti fẹ́ fọ̀ wọ́rí
nje wo fun rare gan ti fe fo as ori o nje bo ti joko yi awon eyan mo so to pe lasiko kan ah lagbaja in fact o ko panu aye mi seyan o seyan so mo pe awon asiko ti wo ba ran tinu aye re nisin asiko ti ba wo na nu je ni pe asiko ta wa school ebi lo lori court Allahu akbar asiko to lati to gbe asiko yen se pe njo n ko lopo ju ninu semi aye re abaka nje ta abaka aye asiko to ti wa nje asiko ti wonu pe ah igba yen terrible njo n ko lopo ninu semi aye e awon asiko oso mo njo n ko lasiko to po ju ninu semi re awon asiko kokunrin omo repo obirin Allah asiko yen Olorun ko dariji yen ni o. Ijo asiko yen ko lopo time fe for re. Allah. Ijo asiko re ti to lori nkan to yari pe aya para wa ni o. Ijo kokko wa di pe Olorun sasiko mi ni. Gbe ni o ba se nkan ti o ti sasiko e a fi ni lara. Allah. Olorun o ti de Olorun wa delebo taraktuhu wa shirkahu. Allah. Olorun lo won fi ole pele won da o dara re. Allah. Emi Olorun to nkan asiko yi pe o wa nsare lo ba nkan ti o to mi. Taraktuhu wa shirkahu. Emi Olorun fi ole. Ati un to se pe o ye ma yanju e ohun to Olorun o ba si se ko se ti o se. Allah. Nje asiko ekun jo omo Olorun. Allah. Allah. Ije asiko erin ijo omo Olorun Allah ije asiko adehun so omo Olorun ije asiko to ye ko pin adehun to se ijo omo Olorun ije gbogbo ohun to gura to pe oruko Olorun si lo se ije gbogbo eyan to fe nu yeran so be si lo da lohun mo won ye adehun lasan awon asiko yen won ti ko le o ni dajo ti o je lori re pe se ni to ba san laye o san lohun Allah orun yen wa ni eyan to promise lowo o ni le fun lowo mo o si podo san gbese Allah gbogbo orun to ki to fi olokan bale awe to gba to fi olokan bale won wa ko bayi won ko sinu kini kan eleyo wa ni olohun o promise mi 10,000 ko je wa lo bo mi mo ni nfo kan bale o dijo yen o yipo o si ni ko fun mi o si sadeun fun mi o fun mi lokan bale ko sowo man jo won wa goda ki lo fe wa inu orun re e ba mi budede 10,000 ori pese lo je mi o promise mi wa kana al wa'du ti pese la de un gbe ni o ba sa de we mo lo sika e Allah agbo yi ti pa yan ka boya condition kan sele boya disaster kan sele o sa de mi o sa de un fun mi ko mu se Olorun boya e bu ori 20,000 fun gbogbo orun awe adua sadaka to gbojule won wa pin jele jele won pin yala yala fa won eyan ti se re ba tan ta won eyan to sa de un fun etan Olorun o ku ti wa na Olorun ba mi kan masala si ko kan ko tun je asare lo ba won mi ti o ba kan pe e fo tin ba ti so kan mo ti so ni elomi ba je lori un ti o ni se Allah yo tan ba to an pe alaje edagun next month mo ni ah se pe mi ni mo so e relax en ele ni relax san o gbe seri aga ti o lese Olorun ko si se re mo won ni o si oda ise ebi to wa lodo awon to promise ti ohun se e ku dede owo won dede owo to promise ti osan nu se ebi ti won e bu e da po mo ti e Allah eni o ye ko wa lijan nu to awona tori pe kini awon asiko to promise ko mo ko Olorun wo ohun aya lu Quran kan wa wa oni to ba je pe la o ya kizullahun nas bi zulmi ma taraka illa min dabatin walakin pẹ̀lú àwọn àìdá tẹ́ ẹ ṣe pẹ̀lú àwọn irọ́ tẹ́ ẹ pa pẹ̀lú àwọn jàmbá tẹ́ ẹ ṣe pẹ̀lú àwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kún tẹ́ ẹ ṣe ìlara tẹ́ ẹ ṣe ẹ̀sẹ̀ tẹ́ ẹ ṣe Olorun ni pẹ̀lú àwọn àbòsí yín èmi Olorun fẹ́ máa dájọ́ instantly lẹ́sẹ̀.
kese kese. Ma baba li aminda bati. Alors il connaît si il y a kala yema ti omo se mi. Wala ki ma baba li aminda bati. Alors toba je pe lese kese to paro e bi olorun yo ya esan iro lo ba lese kese. Toba je pe lese kese to sabosi woni esan labosi lo ba lese kese. Oni azulmu zulmati yamul kiyama wala ni oba sabo sinu okunkun ni o wa ju ajinde ko sokunkun kan ju pe yo fo loju lo Allah iyan lo ba kini ka yamul kiyamati amma ba jo gbe kiyama alabo si o fo ju ni Allah to ba je pe alabo si ni o fe pe lese kese mo fe mo sesan esan abo si ni ko bo sokunkun ko mo rinama wo ye abo si to ti se ati wa atoko atomo e get fo loju Allah be to olohun ni mi ki mu yan lese kese Allah to ba je pe mi olohun fe mo mu yin lese to pe asiko ten se kan na mo ni o ya gba mu tin ba ni ki time omo against yin lese kese pelu nkan ten se ma daraka le amin da bati ni si eyan kan ti o escape ya mi ko ni si eyan kan ti o ti enikan kan oni mimo en je o ba ma mi gan apa ti lo ese ti ayere oni balance Allah pore mi ti mo lo pe ni tin ba nso so ku so to ba je o gbe alkiyama kalbuhum kalkal lisanuhum kalkal aha won da bi taja gbogbo ti ma nso so ku so imi olohun o fa han won jade ba yogun bi taja olohun ni ko pe lese kese mo fe mo mu yin ni ma da gali amin da bati ese ni tin ba nso so ku so ni pe aje ka han re ogun bolo ladu so ku so to ti tenu wo yi jade laye olohun to pe time lese kese mo ba grab yin lori ese te se ni aha re o ti kan dodo Allah ni soku so to tenu re jade ni igboku gbo to gbori Allah e ti olohun ni to ba je pe mi fe mo se pe cash and carry pelu yin ni ma baraka li amin da bati o kan ku o ba ti finish walaki yuakhiruhum ila jalim musamma olohun didi fi gbogbo e kale di time ti o le mi olohun didi fi gbogbo e kale di time kan mo didi fi gbogbo e kale di asiko kan to je pe eyin no ri result yin bayi e ni le so pe olohun mo binu iru iyawo le je le kan bere Allah e ni le so pe olohun da kun jogba ekun oni ko won ko fi kunle Allah pe ko like ko sa wi jare olohun ni gbogbo ohun teyin se mo le mu yin o Allah but mo fun yin lasiko teyin na ba wa lo asiko ti mo fun yin kin to binu yen teyin na ba ti fi tun asiko yen te ba lo asiko yen lati sare fi tun asiko binu mi se fa ida ja ajalu la yastaghiruna sa ta wa la yastaghiru bẹti mo fasikole asiko ti mo fi le yen yin e sare lo ke bi to asiko binu mi se te ba lo te o pe baye se wa le lo lo ti to ba di time temi ti mo so si waju yen ko se ti o be mi ti ngba o Allah e be lo won asiko insha Allah e toro aforiji lodo re iwo na ma buru to ti se ri ko e ko lo won binu aye binu yen o so po gbagbe la ye ti lo ro bi wala ya sa mo gbagbe o tun fi time le pe boyo o yi po Allah iwo na lo opportunity asiko yi po si rere awon asiko to ti lo lori re ri ti oda fi die mule ko ti di atun bi e mo waste time won so fun wa mi kan won ni la tu akhir tauba fa innal maut ya yati baghtatan fa innal maut yati baghtatan won ni la tu akhir tauba e mo fi asiko si itoro aforiji e mo so ko dola nobody next nobody yan awe la ewo wa ifa awe odun ile itodun ibabo awenesia a toro aforiji jare awenesia a gbawe olorun ya e ma fi anu aforiji mi e ma fi dola tori pe iku ma wa lojigi ni tasi pe ba ti pe nje un to ye ko fo ni se osun sola yo ba si ni asiko oju de eni asiko yen oju o lo rapidly speedily consecutively njo ti fasiko sofo Allah njo ori asiko re mu njo ori asiko re lo Allah eyi tintin yiwa e asiko na ni eto wa fasiko yen gbadua mashallah wi pe awon titi won to se bi wo ni awon to se ti won se bi wo olohun ni awon to gba ti won se bi wo ni gba temi na wa fi asiko tolohun o ti se nkankan fun
lo asiko yen fi toro asiko ti e na pe ko de mashallah ti asiko olohun ba wa de ni ko si un ti oye allah to ba je pe olohun lo lohun se lowo ko si un ti oye o e be lohun asiko awon to lohun ba wa pe asiko fun e ma so ta won o mashallah isubu ni o afi to ba je pe olohun kada wa pe asiko isubu ti e na to yo wa pe o ta pe en to n gba asiko fun allah atemi ateyin ani ribinu olohun.